المصطفى أقل براء شرفا وهو حبيب مجتبى هو الذي مقل صلى الله عليه bi anna muhammad sallallahu alaihi wasallam olon bi anna bi kale fun wa ni uswatan hasana ni ari ko sere gugu en tun ba fe sorire ti aya ton alkiyama afi ko ko se annabi muhammad sallallahu alaihi wasallam annabi muhammad yen bodo wu tori pe do te annabi muhammad yen mo ko laye o ni taraktu fiikum amrayi oro meji mo fi le fun on a dit kitab Allah Quran ata disi on se olon adisi yi amwari oro re to so ise re to se amari lara anna muhammad eni ti o ama un ri asiri eyan ju bi an ba je okunrin en ti o ri asiri re ju ina ni yawa aisha yawa aisha a pada lo bere lowo ya Aisha radi Allah ta'ala anha ni pe so fun wa je ki a ma anabi so yi wa anabi fun Allah wa an ya Aisha ni anabi Muhammad sallallahu alaihi wasallam kulukuhu alquran alquran gan ona ni iwa an ona la anabi Muhammad iwa anabi gbogbo n tẹ́ ẹ̀ bá ń rí nínú alukoran ni pé n tọ́lọ́ ń fẹ́ ẹ má bá lára nábì n tọ́lọ́ ń fẹ́ ẹ bá pa nábì òní débẹ̀ sọlọ́lọ́ wa ni anábì òun náà ni quran lẹ́dí yẹ́n ṣì alẹ́ àrùn quran ti ń rìn lórí ilẹ̀ anábì muhammad ọlọ́run wa ní kó yẹ wa yí pé lọ́kọ́dí kẹ́ẹ̀nà lẹ́kùn kí rọ̀ṣúlì láì ọ̀ṣùwàtàn asana لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا موت بي كالفوني النبي مبني سامبوري كالفوني فني تنبان كنلون أتي جو كي تاب جو كوبي سان بغن تاباشي وذكر الله كثيرا انتو بانا تيولون لو بو النبي محمد لالي نيا كوشي دادا وسي يا فقد المدن مثل محمد ولا مثله أتى القيامة يفقده ولا مثله أتى القيامة وما فقد المدن مثل محمد صلى الله عليه وسلم بقى تكوجا لو wọ́n àfẹ́kù ẹnìkan kó dàbí àná muhammad wà lámìsíláwó àtàlìkìyà àmàtì yufukọ́dù ẹni wọ́n àti ní sàfẹ́kù irú àná muhammad títí tí àlìkìyà mọ̀ fi dé torí ẹni tọ́lọ̀ ń kanlẹ̀ ròyìn fún ara ẹ̀ ta lẹni tó tún fẹ́ dàbí ẹni tọ́lọ̀ ń kanlẹ̀ sáyìn rẹ̀ pé ní olùdó dá tọ́lọ̀ tí àkókò ìwọ́ lọ dá anú ọgbọ́ ẹ̀ بفضله أتى العيدة والفضل ما شهدت به الأعضاء أفاني أني بكبارا يي إنو سري بي أولا تولون سفا النبي ودادا تولون دفا النبي أروري تولون دفا النبي أولا أولو يا نبي أولو يي أروري أولو يي واري أولو يي سسيري أولو يي وجوه أوكوني سراجا منيرا tọ́lọ́n bá sọ̀rọ̀ òṣùpá àpé ní mọ̀nìyàn ìmọ́lẹ̀ tí máa ń tutù tó bá sọ̀rọ̀ oòrùn àpé ní siraj ìmọ́lẹ̀ tó máa ń gbóná ó wá fi méjèèjì ó wá fi ròyìn àná muhammad ó wá fi ròyìn méjèèjì ó wá pa àná bá muhammad ní siraj mọ̀nìyàn ta bá ń fẹ́ ibi tá à ń fẹ́ tutù ìmọ́lẹ̀ tutù tí ó wúlò àná muhammad ta bá ń fẹ́ ìmọ́lẹ̀ tí ó gbóná tí ó wúlò lórí anídìí nǹkan tó gbóná gbà ní ara àná muhammad láti ẹ̀kọ́ rẹ̀ ó pa láwọn ẹ̀kọ́ tó pa tí ò ní àbùkù láàárọ̀ nígbà táwọn ìdánilẹ́kọ̀ọ́ kan ní mọ́sálásí láàárọ̀ sọ pé àná muhammad nínú tá kí gbogbo owó wò gbogbo ẹni tí ń jàfa gbogbo ẹni tí ń jẹ èèyàn gbogbo ẹni tó ń bá fẹ́ jẹ́ èyìn ní ọlọ́run àbíká wa àná muhammad lọ́wọ́ sí àná bí wa mọ́sálásí
ara kun kan si de ogugu ara ara bi lo kan le de o si na ko pa ara ka ri e mi sin to sinu mo la awon egun ti o ti ka awon sabe anabi la la awon ton jo mo ke wa anabi pe ka awon obu ka awon faya anabi ne ra wa e wa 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 e je o totan e fi la ra bale o wa totan ngo wa totan anabi wa ni ko wa mani aye yi ki se ile egbin a ma njo sin olohun ba nbe ni oji oye pa le mo mo so anabi tun ko gbogbo awon eyan leko me pe aye ma se to mara te an ba se to mara o le fa arun se to fun bi an ba to ba ti ri pe to ngbin gbogbo awon kankan be ta anabi ko aleko yi pe gbogbo ba npo ko sun sun ni aye ma sun telo mi o ni sun to size o to ni sun jo tun wa bo si decision ti o ma wo oko ni president e wo ba nabi muhammad to je pe gbogbo awon nkan inira ta ma gbe fun ra wa anabi nko ko fun wa anabi je ko ye nbe pe ni beyan ba nto e ma se to ma ndi to ti bo je pe ibi tin to si yo da ama ki e ko ni inira yi wa na wa so fun arakunrin pe mo ye to so kini arakunrin o para wo ni pe ni o ni allahumma irhamni wa muhammada wala tarhamu ba'd oni olohun ba mi ke olohun ke mi ko si ke muhammad ma ke lomi mo allahu akbar nitori pe yin taku oro sawon tin o to ohun na ri pe won fe ki tele ti won wa ta nabi wa ni kan ma ki ohun wa to ta nabi wa fi pele pele o fi salaye e ko fun bayi na se rin o bayi na se rin so olohun wa so pe ni olohun ma ke lomi mo lẹyìn ohun tó bá ti ká ná muhammad tán kó má kẹlò mọ anábì wa nílá mọ bíbẹ dọ yàtàlẹ wá sá ike ọlọrun tó gbáàyè ìnìwọ fẹ sọ di funfun gbogbo àná ni ọlọrun òkè ojú ọrun tẹyẹ ẹfù láì pápákọrọ wa tu gbogbo àwọn ìyókù náà nínú níbi pé dọ yàtàlẹ wá sá ike ọlọrun pọ̀ ju pé kọ sọ yìí pé ní èmi àti ẹnìkan ni kí a máa jọ jọ lá ike ọlọrun lọ kó má dọrọ ẹlòmíì ó ti sí àwọn ẹkọ bẹẹ ó pọ lára anábì muhammad tá anábì máa fi ń kọ àìpé a máa ṣe pẹlẹpẹlẹ anábì ni oní aláàánú àánú ọkàn títí títí tí ó pé ní kì í ṣe orí èèyàn nìkan gan ó yẹ dé orí àwọn nǹkan ó yẹ lórí kò nínú ilé tí ń bá ń pín àwọn nǹkan ìjẹ nínú ilé anabi lo igbesi aye to pe oun nika ati yawa khadija 25 years na jo gbe ta anabi muhammad fe yawo mi titi ata tu ufi ya ti umna khadija titi ti yawa khadija fi jade laye o ko yan pe bi yan ba je ni yawo kan bo se lo pelu e ti gbogbo ma je rohun bo ba nbe pelu oni ye pelu yawo kan tolorun ro loro bo se lo pelu e anabi muhammad ara rẹ nla ti kú ìkọsẹ dára bàtà náà bi tún di oníyàwó méjì mẹta mẹrin tó ó tún ní bó tuntun tún ṣe pẹlú wọn tí n bá ń pín àwọn nǹkan ní pé ọlọrun n tó fún mi lágbára láti ṣe dọgbadọgba lórí ẹ nìyí o bí aṣọ ni bí oúnjẹ ni a máa sọ bẹẹ a máa tún tọrọ lọdọ ọlọrun tó wá rè tí mi ò lè ṣe dọgbadọgba lórí ẹ tó ṣe pé ọwọ ọwọ ọlọrun ló wà ọwọ ọlọrun ni kò bá mi ṣe òun náà ní ìfẹ èyàn kò sẹ́ni tó lè ṣe dọ́gbadọ́gba lórí ìfẹ́ ṣùgbọ́n ọlọ́run ọba ló ní ìfẹ́ owó rẹ̀ ló wà ní máa darí ẹ̀ gbọ́n èyí tó jẹ́ pé a sùn ni o a fún ni lóúnjẹ ni o a fún ni lówó ni o ọ gbọ́dọ̀ jókòó gbọ́dọ̀gba tó bá ti kó ìyàwó méjì mẹ́ta mẹ́rin jọ kì í ṣe pé kákan sọ pé ní akóyàwó kákan mọ kámọ sínú wá sí làásà kámọ fẹ òyìn iná lódò lẹ́rẹ̀ wà gbọdọ̀ kọ́sẹ̀ lára náà mọ̀ tó wáyé pa kọ́sẹ̀ gbogbo tó lórí orílẹ̀-èdè bá kọ́sẹ̀ ìlú ọ̀dà tí lórí ìlú bá kọ́sẹ̀ ìlú ọ̀dà ayẹwo ọ̀dà tí ó pé táwọn àfà wọn bá kọ́sẹ̀ táwọn ọ̀gá abisẹ́ àwọn mánéjà abisẹ́ tí wọ́n bá kọ́sẹ̀ àná muhammad torí pé gbogbo nǹkan tá à ń wí ńlá anábì ṣe anábì jẹ́ ọmọọṣẹ́ anábì jẹ́ olórí anábì jẹ́ ọmọ ọ̀dọ́ gbogbo ẹ̀ ó wá ṣe dáadáa nígbà tá anábì anas bin malik ó láwọn ó lòun jẹ́ ọmọ ọ̀dọ́ lọ́dọ̀ anábì ashat awan fún ọdún mẹ́wàá anábì ò sọ pé sí ọ̀sán rí mo á rí i pé ní bẹ́ẹ̀ ni òun náà tún dá anábì dá òun náà dá kí àwa náà ó dá gẹ́gẹ́ bí tí a fi ní jẹ́ pé àwọn ọ̀gá ó mọ̀ sọ sí ọ̀sẹ̀ wa kí àwa ta dẹ̀ wá jẹ́ ọ̀gá náà ká máa lámojúkò tábàlẹ̀ síbẹ̀ anábì ní ìfaradà ó gbé pẹ̀lú àwọn èèyàn tán bá tán fara ní anábì ó faradà yóò ṣe sùúrù
ni awon nu awon ojo mon ni pe ni te ba ri eyan meji ti won ba jo se ti won wa la se yori oni ikan ni agbe mara fun keji ni awon meji ton ba fi le la se yori abi ti kan nu won la se yori ipe won sa won jo manage ara won ni Allah akbar ki ibi ta ba ti ri kan se suru ka wo ge bi الذين ينفقون في السراء والضراء والقائلين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين في سيين بلارا نبي ان يا عائشه في وي بي كين مو في لي ويين وا نبي فون يي لا بي با تي وو قران اي ري وا نبي لارا نبي الله ان لا نبي نبي لون با تي مو لو ان تي بي بو وا تي وو نا با في وو اتي سي تو با في سي لا لو غبي القران وو لا مي لي بي بو لا نبي سي اوان تا نبي غانا تو وا في اورو وان سويا gbogbo àwọn ọmọ kí wà nábì àwọn ọ̀rẹ́ ànábì àwọn tán bá ànábì jẹ tán bá ànábì rìn tán bá ànábì sùn tán bá ànábì lọ rìn àjò wọn mọ ìṣesí ànábì bá ànábì bá mí wọn máa ti ń wí tá ànábì bá ń wò wọn máa ti ń sọ tó bá sojú báyìí tó bá dorí kò lọ́mọ wọn ti gbọ́ ohun tó wí àwọn ìyẹn náà gbogbo ntàn ànábì wá fọ̀rọ̀ tiwọn náà sọ ìyá yìí pé ní ohun tí wọ́n bá ṣe bí ìgbà tó ti pé lèmi náà mo ṣe tó pé wọn ní sin kankan tó bá sojú ànábì tí ò bá da ànábì sọ pé ẹ má ṣe tó bá da ànábì ọmọ rẹ rìn so kádẹ ní sùúrù ká ní a ní ìgbémára ní dọ́kà ànábì dúró ohun pẹ̀lú sẹ́yìn náà abubakar radiyallahu ta'ala anhu ní òkúùkù kẹfẹ́rí kan bá dé ló bá bẹ̀rẹ̀ sí ní ka abubakar léèbu mẹ́sàn-án mẹ́wàá ànábì sì ń wojú wọn ànábì sì ń rẹ́rìn ànábì ò sọ kankan kò dá sí abubakar ò sì tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ pẹ̀lú láti dá ànábì muhammad dúró àbí kó sọ̀rọ̀ sí ẹ̀gúngbò kẹfẹ́rí bá lọ abubakar ò tí wàá kó lọ́dọ̀ ànábì ló bá tún dé bá ní ọ̀tẹ̀ tí kú ó ó bá tún bẹ̀rẹ̀ sí ní bú ànábì ó ń bú ànábì ìwọ tó ṣe pé ó bú ọ lé ìlú kan ṣoṣo ó bú abubakar ó ń bú abubakar ó ń bú abubakar abubakar náà bá fèsì kan lànà bá yí padà ọwọ́ abubakar bá tún ti bọ́ pé yà ọ̀gá mi mọ̀ bínú ànábì wà lóhùn bínú ṣùgbọ́n nǹkan tó kàn kàn lára tó fi yí padà ó ní bí bó ṣe dé lákọ̀ọ́kọ́ ti ń bú ẹ ńlọ́lọ́run fi hàn màláìkà méjì ìkan bẹ lọ́tún èyí tí ń bẹ lọ́tún òun wáyé wá ń fi gbogbo oore gbogbo oore gbogbo bẹ́ẹ̀bù bá ṣe ní kì mí tó bẹ́ẹ̀ ni àwọn oore tí ń kọ́lẹ̀ fún ọ ó sì rí màláìkà tó wà ní ọwọ́ òsì rẹ̀ bí ń ṣe ń bú ọ bẹ́ẹ̀ ni wọ́n ń kọ aburú lẹ̀lẹ̀ fún ọ ìyẹn ń bò tún délẹ̀ kejì náà òun tún rí bẹ́ẹ̀ amọ́bọ̀ sì fèsì lóhùn bá rí màláìkà méjèèjì mọ́ bàbá lè máa lo gbogbo òṣèṣì ànábì àti ti àwọn sàhábà tí wọ́n bá ànábì lò àwọn sàhábì tán bá ànábì lò èèyàn gidi làwọn náà èèyàn gidi ni wọ́n fẹ́ràn ànábì púpọ̀ abubakar tá a dákọ̀ yìí ó fẹ́ràn ànábì léwọ́ wípé ní fìdálẹ́ rasulillah kùnmí wà kàlẹ́tì wà á mi wà á ní súnmọ́ náà sì wà màlíyà ó fi gbogbo ohun tó ní òfin jẹ ànábì ọlọ́run náà wá ṣe wọn ànábì wọ́n ní mo rí pé mo dá dáadáa padà fún wa ìwọ tó ń ṣe dáadáa fún tọ́lọ́jọ́ lórí tó ń ṣe dáadáa fún ẹ tó rí pé ní òun á rí dáadáa dá padà fún ọ ojú ìjọ ànábì muhammad ànábì wa ni gbogbo wọn ló ń dá padà fún àfi tàbákìrì nìkan ní wọn bẹ lọ́run pé kọ́lọ́run bóun san ti tàbákìrì ọlọ́run sì san tàbákìrì tọ́lá ànábì abubakar ó jẹ́ ẹni ọlọ́run ọmọ rẹ gbogbo àwọn ọmọ rẹ iná jẹ ni ọlọrun ara àwọn ọmọ rẹ náà ni yàwá aisha tá à ń dákọ ẹ látẹkan dípò pé inú oore tọlọ ń ṣe fún yàwá aisha kùránì dé ó wá fọ ọmọ dípò kò ṣe sìnà ó wá fọ yàwá aisha mọ yàwá aisha yóò wà lọdọ ànábì jibrilu ó sì dé ànábì ò ní sọ pé aisha máa lọ jibrilu náà dé sọ ipe fún jibrilu náà ní sọ ipe sọ pé kí obìnrin yìí kúrò tó wá lọ tán ó lè mọ mọ ipò jibrilu pé màláìkà ni ó tó wá lọ tán torí pé màláìkà wo jibrilu yóò wá lẹ́dẹ̀ẹ́ ènìyàn kẹ́kẹ́ wá ṣe máa ń dà àwọn tó jẹ́ màláìkà wọn máa ń dà bẹ́ẹ̀ wọn ò ṣe pa àwọn tó jẹ́ àlùjáde náà máa ń dà àwọn ṣe pa àwọn náà lè dà ṣùgbọ́n tiwọn yàtọ̀ síra wọn iná ni tiwọn alẹ́lẹ́ bomi sí dúdú náà kàfi paná àmọ́ mọ́lẹ̀ iná tàwọn màláìkà fa ànábì ìyàwó aisha wa ń bẹ bàbá tó bí abubakar ó bá silamu ìyá tó bí abubakar ó bá silamu
gbogbo omo abakir gbogbo to jade lara abakir gbogbo na sori re latara yi pe o do ta nabi o do ta o fi gbogbo emi re o fi janabi wa muhammad sallallahu alaihi wa sallam na nbe ni pe ka wa na o ko se awon ta ba je pe an ba re afu ti to to gba ona na muhammad mun ti to to ka do ti won ta ba do ti won ka do dede ta ba do dede oba tin be lana to se san fun abubakir yo se san ba wa na be na ni awon ta ba won ja fa de tin ba nja fa na awon ta ba nja fa wa to ra won mo ke ni awa awon to ba nja fa wa na gbogbo awon to ba je si pe ni a ri pe won du ka wa na pe bo na wa na o se se dada ega bi awon to nja fa wa le baba wa sheik yusuf adeoyi olohun ko ba wa ke won awon fa wa ti won to ba fi le le fun wa tinu wa ndun pe ko ta ba ri won to oro won a ma tobi ni wa ju temi pe ah afa wa ke ni mo ri gbe fun won won de tun wa gbe program ta ba ni gbogbo nkan ta ba fe lodo won na won se fun wa asa won na fi se kini won fi nko se anaba muhammad se na ni baba sheik fo muhammad fo ba na adam abdullah ali al ilori afi so wo lo wa ra won te tun se to jo mi loju ni jo sunday to koja yi olohun ko ba wa san lesan lori to ta ba tun wa lo so da fa abuda afa tun wa so pe ni ka jo ma je won tun wa se kini won tun ma fun a ni onje won ri pe ha wọ́n ma tún gbà lẹ́gbẹ̀ẹ́ mi náà ń ṣe ìdá pé èmi wọn a máa wò pé àti pé gbogbo ohun tó ń ṣe yìí wọ́n fi ń kọ́ sí àná muhammad yìí tí àwọn náà bá lè máa kọ́ sí bẹ́ẹ̀ ìwọ náà tó ń jẹ́ àfà tó wọn ń bínú ẹ má bínú anábì tó wà sí àtúnṣe kalẹ̀ fún wa ní pé látàtọ̀ nígbà tẹ́ni kan lọ bá tẹ́ àwọn sí ni ya rasulala ìrẹ́ ń ṣe ọlọ́run ṣàtọ̀tẹ́lẹ̀ fún mi tí ó wúlò fún mi anábì ní látàtọ̀ anabi ti wuri pe ti nbe lara o tun ni anabi so aso tele fun mi gidi anabi ni lara tadiro o wa para be le meta anabi sa ma ma binu to pe te en tin ba binu ogun to wo ko jo logun odun logoji odun ta do to odun yo da gugu e wi alhamdulillah rabbil alamin bismillah wa sabiru ah adupe lowo baba ta ba ni ka mo komo ba so lo bayi wallahi koda ti o fi di ola a mo gbadun won lo ni alhamdulillah rabbil alamin egbo ni baba wa jagbade ilorin o ni eni to ba le binu eni ko mo si ise mo ise to fo ogun odun si iseju kan abo ni o ko ti si kan ga kolon so wa pe ni nu bibi alhamdulillah.